Àwa ni aláfẹ́, aláfẹ́ wa. Àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́, aláfẹ́ wa. Àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mo sì mọ Ọlọ́run lọ́kan, mo sì ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́, aláfẹ́ wa. Àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́, aláfẹ́ wa. Àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láfi ní ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah, kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa. Ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù. Ìwà ni ó kù wá kù, ẹ̀sìn ni ó kù wá kù. Ohunkóhun tá lè dá ká fi gbẹ́sìn ga. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, àìṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Láfi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتمه الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. أدوبة فún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ọlọ́run Ọba tí adúpẹ́ fún, ọba tó ṣe wá ní ọmọ èdè ènìyàn, ọba tí ó ṣe wá tó yẹ kì í ṣe pé ó ṣe wá lọ́mọ èdè ènìyàn nìkan, ó fún wa ní ẹ̀sìn àlàáfíà. Ó ní ká máa bára wa gbé pẹ̀lú àlàáfíà. Tá bá tún kíra wa ká máa kíra wa pẹ̀lú àlàáfíà. Ọlọ́run Ọba yìí ni adúpẹ́ fún. Atọ́rẹ̀ kí a ti jẹ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì tí Ọlọ́run bá àlékí ọlá tó fi ṣe òpin àwọn ànábì. Ànábì tó ṣe wípé lẹ́yìn ànábì mi ò ní dé mọ́. Ànábì tó ṣe wípé Ọlọ́run fi ṣe òṣìṣẹ́ gbẹ̀yìn. Ọlọ́run sì fún ní the final book and the last testament. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kí ó máa bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Gbogbo àti àárín ní erékò òjíṣẹ́ Ọlọ́run bá náà ti di ọjọ́ kan. Yawma la yanfa'u malun wala banun
illa man ata Allah bi qalbin salim. Ọjọ́ kan, ọjọ́ tó ṣe wípé gbogbo ta ní pátá ìkankan ò ní wúlò ńbẹ̀. Kò ní wúlò fún alẹ́bí tí ó wúlò fẹ́ lómi. Owó wa ò ní wúlò, ọlá wa ò ní wúlò, làákàyè wa ò ní wúlò, personality wa ò ní wúlò. Gbogbo tó wù ká ní pátá ìkankan ò ní wúlò ńbẹ̀. Illa man ata Allah bi qalbin salim. Àyàfi ẹni tí ó bá dé sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn àlàáfíà. Àfi ẹni tó bá rí Islam ṣe lọ́dọ̀ Ọlọ́run. Àfẹni tí Ọlọ́run bá wá gbà lẹ́rú. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa bá Nàbí sallallahu. Àbí Ọlọ́run bá àwa tí Ọlọ́run kó ṣàìkà wá kún àwọn tí yóò di ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú àlàáfíà. Wala hawla wala quwwata illa billah. Today, inshallah, we'll put an end to the dilemma of the Christian and of the faithful Christians that we started very long ago, more than 2 months now. Tàti bẹ̀rẹ̀ àwọn àdánwò, àwọn àgbákò àtàwọn fìtínà tí ń bẹ lẹ́ni tó bá pera rẹ̀ ní ọmọlẹ́yìn Kristi as regards the Bible. Àmọ́ lónìí kí n tó sọ̀rọ̀ pẹ̀lú òwò Ọlọ́run. Àwọ̀dàn mo fẹ́ sọ sétí gbọ́ àwọn èèyàn wípé ẹ jẹ́ ká mọ bí tá ti mọ gbọ́ wá sí. Àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ lénìí, they are only looking for popularity and fame pẹ̀lú òṣùlùbù dáwà wọn. Ṣùgbọ́n tí wọ́n bá dé ní dídé tí wọ́n bá dé, a máa wò wọ́n bíi pé àwọn ẹni yìí èèyàn rere ni wọ́n. Ẹ̀wọ̀ rẹ̀ nìkan tó ń trend nísìn. Níbo kọ́kọ́ dé náà kò fẹ́ẹ̀ sí àáfàá tí ó support ẹ̀. Mi ò rò pé àáfàá ẹ̀ wà tí ó support ẹ̀ lórí tí ń ṣe. Torí pé gbogbo ara rí pé ẹni yìí èyí tó mú wá èyí tó dání. But along the line, we discover that ẹni yìí interest ara tiẹ̀ ló ń defend. Àwàdàn ẹni tó ń correct mistake àwọn èèyàn. Tábàrí tí ó dá pẹ̀lú rẹ̀ náà tábà sọ fún náà pé èyí tó ṣe yóò dá publicly. Torí pé publicly ló ń tákù àwọn ẹ̀. No consultation, no confrontation. Kò sí kankan bẹ́ẹ̀. Wàá bọ́ta ó sì máa bà personality wọn ọmọ bàjẹ́. Náà yìí tó ń ṣe wọ́n wá ṣe fún wọn náà ọwá ń bínú. Kò yẹ kó bínú. Kò yẹ kó bínú pàápàá bó ti rẹ̀ kó mọ. So torí pé we are the product of our environment, like I used to say. Bẹ́ẹ̀ environment wa bá ṣe rí, òun náà ni ó determine irú èèyàn tí ó jáde ń bẹ̀ àbẹ́ntọ́lọ́ bá ṣàánú. Torí pé Ọlọ́run nínú aláàlá yughayyiru biqawmin hatta yughayyiru ma bi anfusihim. Èmi Ọlọ́run mi ṣetán láti yí àwọn ìjọ yẹn padà o, àfi tí wọ́n bá yí tí ń bẹ lẹ́mìí wọn padà. Wọ́n wá ríbi tí wọ́n gbà wọlé látàrí pé wọ́n fẹ́ perpetrate aburú yìí. Ẹlòmí ó jáde látara pé ẹ jẹ́ ká tẹ̀lé súnnà bíi pé kì í ṣe súnnà tẹ́lẹ̀. Torí ó máa ń yà mí lẹ́nu nígbà tẹ́lòmí bá ń sọ pé àwọn eléyìí wọn kì í ṣe onísúnnà. Bàbá kan nílò ogun ọ̀ṣọ́ Ọlọ́run ṣàbà ṣe dáadáa fún wọn. Wọ́n ní for the fact pé yẹn ń ṣe súnnà, ṣó túmọ̀ sí pé kò lè ṣàṣìṣe? Àbí for the fact pé yẹn ń ṣe súnnà, ṣó túmọ̀ sí pé gbogbo súnnà ló lè ṣe tán? Àìmọye míì tí ò ní ṣe. Àkàìsí mọye míì tó yẹ wípé yóò tún máa ṣe gan wrongly. Ẹ jẹ́ fún alápẹ̀rẹ̀ kan. Lọ́dọ̀ wa ń bì, alẹ́ nìkan, mo kí ọ̀gá mi Alhaj A.A. Abdul Aziz wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí ọ̀gá mi Kamaru Ṣẹ́gun Àkàndé wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan bikum. Ẹni yẹn lọ́dọ̀ wa ń bì ló ń gbé, kódà tẹ́ ẹ bá rí. Wa huwa min ahli sunnah. Tó nírùgbọ̀n tí gbogbo súnnà pé tó yẹ kárí gbogbo ẹ̀ ló pé sí lára. Ọwá sọ̀rọ̀ kan tó fọwọ́ kàn mí lẹ́mìí, mi ìmọ̀ bóyá mo ti sọ lórí prógrámù. Àfáàyẹn ní téèyàn bá yá òun lówó
òun èélá níyàn àti dá padà. I was shocked pé ẹ̀yin tó yẹ kẹ́ ẹ máa kuntum khayra ummatin ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ máa sọ dáadáa, kẹ́ ẹ máa pàṣẹ dáadáa fáwọn èèyàn, kẹ́ ẹ sì máa ṣẹ́ wọn, kẹ́ ẹ máa ṣí wọn lọ́wọ́ kúrò níbi aburú. Ọ̀rọ̀ tó wá sọ ṣe wá jẹ́ ní tó jáde látẹnu rẹ̀. Mo kí àti mi Mariam Dairo, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan bikum ma. Now, ọlọ́run á fi mí lára balẹ̀ ń jọ náà kódà. Kí ló dé àfà tẹ́ fi ní bẹ́ẹ̀ bá yáwó lọ́wọ́ yín ẹ̀yin ìlànìyàn àti dá padà? Ó nítorí pé ẹni tó lè afford láti yá òun lówó yẹn ó yẹ kó lè mójú kú òfò. Subhanallah. Pé kéèyàn ọmọ ẹ̀yà yẹn láṣìírí ṣe ti rí pé ọ̀rọ̀ ti di wàhálà báyìí. Bẹ́ẹ̀ dẹ̀ ní tẹ́ bá wò ẹ́ rí àfárù súnnà lára ẹ̀. Ẹ ṣeun Alhaji Abdulaziz, jazakumullahu khairan jaza. Labẹ́kẹ́ di àpòsí, mashallah. Mo ti ọ̀rọ̀ tí mo sọ ó kọ́kọ́ wá nítorí pé ó yẹ kí n kí ọ̀gá mi lókè lọ́hùn, Ustaz Sheikh Alhaj Muhammadu Jami Adegunwa Ọ̀tápọ̀wàn. Wọ́n fún wọn lóyè ní Òṣogbo tí a ń bí, bó ti ẹ̀ jẹ́ pé àwọn ará Èkó wọ́n gbéṣe wọn dé torí pé lẹ́kọ̀ọ́ lọ́hùn standard ní hold up lọ́dọ̀ wọn, ó ti mọ́ wọn lára. Àìmọye wedding tán ṣe ní hold up. Mo kí ọ̀gá mi, my personal person, ọ̀gá mi àgbà Sheikh Muhammad Jami Alaba Adegunwa. Ọlọ́run kò mẹ́ṣẹ̀ máa ń ṣe dáadáa fún Ọlọ́run ní yẹ̀yìn sá, Ọlọ́run ní panẹ́yìn, Ọlọ́run kò ní ilẹ̀ yìí wálẹ̀ láéláé. Gbogbo àwọn tó bá ti lẹ́rẹ̀ wálẹ̀ àwọn náà ni ó mọ̀ wálẹ̀. Gbogbo ẹni tó bá ti lẹ́ẹ̀ ní délé àwọn lẹ́ẹ̀ ní débà. Gbogbo ẹni tó bá ti ní ṣe yín ní ti dáadáa kò ní ṣojú òun. Ní tí ó bá ní ṣojú èèyàn yóò ṣe yẹn pẹ̀lú owó Ọlọ́run. Mo kí yín púpọ̀. Ìdá Ọlọ́run bá dá yín ní ti dáadáa, àìdá Ọlọ́run ní fi kẹ́yìn ọ̀rọ̀ yín. Ó yẹ kí n ṣàdúrà fún yín jù báyìí lọ. Àmọ́ àti ìtàn ṣe ń kọ̀rọ̀ náà fún yín, àti ìtàn ṣe ń gbangba fún yín, Ọlọ́run kó mọ́ṣà bá gbà fún yín. Torí wọ́n ti ní tẹ̀sùbá la fi ń ṣàdúrà. So tó ta bá ti fi tẹ̀sùbá ṣe òǹkà táníyàn wa bá ti dá lórí ẹ̀ fábí wa ní ẹ̀mà. Ó yàtọ̀ sí àwọn tó ṣe pé wọ́n lọ wo fídíò ní fídíò, wọ́n wá kọ́ tiẹ̀ ìyún làwọn wà á máa fi ṣe wá sí now and then. Àwọn ò ní kankan tó wà reasonable tí wọ́n fẹ́ sọ fáyé. Àwọn iná wọn sì jókòó tí wọ́n máa condemn àwọn akẹgbẹ́ wọn ṣe kankan. Atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qilun. Bẹ́ẹ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni ẹ o. Tí mo ọlẹ́dẹ̀ ó fi wọ ọgbà. Bó ti ẹ̀ jẹ́ pé àwa làwọn ò mọ̀ àníyàn tí wọ́n láti ilẹ̀ òkèlè dá fún tí wọ́n fẹ́ ṣe. Àwa làwọn wò wọ́n bí pé wọ́n ní nǹkan kan tó wà reasonable tí wọ́n fẹ́ ṣe fẹ́ sìn. Àwọn ò ní. Bọ́lá pé torí pé dáwà táwa ti ń bá bọ̀ àti àníyàn tó dáa táwa fi bẹ̀rẹ̀ àti wò ó pé àwọn yìí náà wọ́n dáa. At the end of the day, ẹ rí i pé wọ́n padà jábọ́ náà ni. Wọ́n padà jábọ̀. Ustaz Jami Adegunwa, Ọlọ́run kó mẹ́ṣà máa ń ṣe dáadáa fún àti ilé yín àtọ̀nà yín, ọlọ́mọdà kankan rú mẹ́, mọ́dà yín rú mẹ́, mọ́dà kankan rú náà nú ẹ̀. La hawla wala quwwata illa billah, la hawla wala. Mo ṣàdúrà fún yín, ọkàn mi sì tún ṣàdúrà fún yín, bẹ́ẹ̀ náà ní sì máa ṣàdúrà fún yín. Ọlọ́run kó mẹ́ṣà máa ń ṣe dáadáa fún yín. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bó ṣe rí nìyẹn, èèyàn ní dókè àfi kó rí a lot of challenges. Bọ́dẹ̀ ṣe bí a ṣe nìkan ní ọbẹ̀ tá a fàbò sí kó náà kò ní jiná. Bó bá sì jiná náà yóò padà rú paná náà ni. Ó ní ọ̀rọ̀ Ustaz Jami. Gbogbo àwọn tí wọ́n fi àbò sí tí wọ́n fi ń pẹ̀ pẹ̀lú wọn, ẹ ti rí pé ọbẹ̀ wọn ti ń rú paná nísìn. Ọbẹ̀ gbogbo wọn yẹn ó ti ń rú paná nísìn. Ilé tá a bá sì ti fi tọ́ mọ ìrì ni ó wo bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ti tajà yẹpẹ̀ yóò gbowó òkúta. Ẹ sábà wọn ta ilẹ̀ ẹjọ́ wọn máa báṣẹ́ lọ. Fúnra wọn náà ni wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn. Fúnra wọn náà ni wọ́n ẹ̀mọ̀ kéèyàn máa sọ̀rọ̀ kó sì máa fi kó bára rẹ̀. Bẹ́ẹ̀ lọ́wọ́ sọ̀rọ̀ àwọn táyé ọ̀làlà àwọn ọ̀là kọ̀ọ̀tẹ̀. Mo kí ọ̀gá mi àfọ́ ọmọ àfà Sheikh Abdulaziz láti ìlú Australia lọ. Ọlọ́kùnrin máa ṣàbà ń ṣe dáadáa fún yín. So what am I saying in essence? Ó ní wípé ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run
kó jókòó jọ̀rọ̀ Ọlọ́run kó sọ fáwọn èèyàn káwọn èèyàn ó gbọ́ yé. Kì í ṣe pé kó máa àtàkì personality. Bàbá Sheikh Nasruddin Al-Albani rahimahullah rahmatan wasi'a wọ́n ní bí èèyàn bá ṣe nǹkan kan tí ò dáa àbí kí n sọ pé oníbídíà famasalan ẹni tó ń ṣe bídíà ìṣesí yẹn ni kẹ́ tákù kò ń ṣe personality ẹ̀ bídíà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ òun ni kẹ́ gbájà kì í ṣe ẹni yẹn because ordinarily ẹni yẹn ò ní problem. Wọ́n ní àpẹẹrẹ ní ìyẹn ó dà gẹ́gẹ́ bí èèyàn gbé ọmọ dání èèyàn wá ń wẹ ọmọ náà ọmọ yẹn wá yàgbẹ́ ẹ dákun èèyàn ó ju ọmọ àti omi èèyàn ó dà ọgbẹ́ ẹ̀ dànù ni rárá èèyàn ó clean ọmọ èèyàn ó sì dàgbẹ́ ẹ̀ dànù èèyàn ó fi ọmọ mọ́ra. So ẹ̀ sì máa rí wọn pẹ̀lú wáàsí wọn àwọn ni wọ́n fẹ́ tọ́ wa sọ́nà àwọn ni wọ́n fẹ́ sọ fún wa pé n tá ń ṣe ò dáa àwọn ni wọ́n fẹ́ sọ fún wa wípé ó yẹ ká change kúrò mi tá a wà kò yẹ ká wà ńbẹ̀ ibi tó yẹ ká wà ní ṣùgbọ́n ǹjẹ́ ìwà wọn ṣe é tẹ̀lé laqad kana lakum fi rasulillahi uswatun hasana ìwà Ọlọ́run fi ròyìn Ànábì ṣé gbogbo òwà tẹ́ ẹ̀ ń wù yìí náà ṣé ń tẹ́ èèyàn lè tẹ̀lé ni. Ọlọ́run ṣe dáadáa fún mi ìfẹ́ pẹ́ lórí ẹ̀. Inshallah today we will round off the dilemma of the faithful Christians with the moral teachings of the Bible. Ọ̀rọ̀ yẹn ṣì pọ̀ gan tó yẹ ká máa mú lọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ó ti rí pé a ti ń kí tiẹ̀ ti pẹ́ ẹ jẹ́ kíkọ́ wá ẹja lọ tún àníyàn wa ṣe o rí pé mo máa ń sọ̀rọ̀ kan èyí sì máa tún sọ. Òun ni wípé tó bá di jọ́ọ̀bù èdè àlìkíyàmọ̀ ẹlòmíì yóò rò pé òun ṣe dáadáa but at the end of the day tí ó bá di jọ́ náà iṣẹ́ eré rẹ̀ yóò wá dàbí Ghana must go tákàn fi display tí ò sí nǹkan kan bẹ̀. Nítorí tó bá ti fọwọ́ kàn wáyé yóò kàn ṣe páfẹ́ kò ní ní kankan nú kul hal nunabbi'ukum bil akhsarina a'mala alladhina dhalla sa'yuhum fil hayati dunya wa hum yahsabuna annahum yuhsinuna sun'a. Nínú tí ó burú fún ọdọ́ àjọ pé ní àkíyàmọ̀ ni àmọ́ torí tí wọ́n jẹ wọn kọ̀ kílẹ̀ mọ́ ṣùláìlà ó làbá ẹ̀gẹ́lẹ́kọ̀ọ́ fi sọ pé fàárùn thumma Harun thumma Harun شكوى المرء من العجل طعام شكوى المرء من العجل طعام فهارون ẹ̀dá ń ṣòfò ẹ̀dá ń ṣorí burúkú torí tó fẹ́ fi sẹ́nu ọwọ́ àgbà personality àwọn ọmọ ìyá rẹ̀ jẹ́ ó ti gbàgbọ́ pé sibabul muslim fusuk wàkìtàlà òun kúfùrù ìmọ̀ bú mùsùlùmí ìwà pòkì ni wàkìtàlà òun kúfùrù kéèyàn sì pa mùmìní kéèyàn ti pa mùmìní kéèyàn pa mùsùlùmí kan a máa sọ ẹni kèfèrí ni. ẹ̀rí gbogbo àwọn ẹ̀yẹ́ wà ń bẹ̀ alimuslim akhul muslim la yazlimuhu ṣáwọn èyí ò rá dìtì ni àbí wọn ká àbí mímọ̀ wọn ò tí ì débẹ̀. ẹ̀rí ọlọ́run tún gbogbo wa ṣe níbi tí a bá kù sí ọlọ́run àwọn ọlọ́run akọ it's quite unfortunate pé àwọn tó yẹ kó máa correct wa gan wọ́n ti wá ń jì sínú tí àwọn tí wọ́n fẹ́ kọ̀rẹ́tì gan wọ́n yẹn ń jì sínú ẹ̀. Ìtàwọn tó fẹ́ kọ̀rẹ́tì gan àwọn tí wọ́n yẹn ń jì sí àwọn náà ti ń jì sí nísìn látàrí pé wọ́n fẹ́ rówó ẹ padà rówó yẹn ṣùgbọ́n wal aqibatu lil muttaqin. Now let's go to the business because of our time. The moral teachings of the Bible. As regards the Bible, which is supposed to be the code of conduct and moral guidance for the faithful Christians, treats pornographic matters to enormous details. Prophets, kings, and many other standard bearers in Jewish religious history are alleged to have been involved in adultery. Few of such cases shall be highlighted here, inshallah. Anyway, again, 2 Timothy chapter 3 verse 16, because that is exactly what we'll expect of the Bible. That is exactly what we'll expect of the Bible. 2 Timothy, Matthew, Mark, Luke, John, Apostle, Richard, Roman, Corinthians, Galatians, Ephesians, and Philippians. Thessalonica,
2 Timothy chapter 3 verse 16. Ẹ máa gbọ́ o, gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Ẹ máa wo, fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. So, in tí I expect pé ó yẹ kó jẹ́ tí Bíbélì ó máa tọ́ka wa sí nìyẹn. But it's quite unfortunate that àwọn nǹkan kan bẹ tí à ń rí tó jọ wá lójú pé ǹjẹ́ eléyìí ṣó yẹ kó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo kí bàbá mi Fadilatu Sheikh Al-Imam Kamaluddin Al-Mufti, Sheikh Kamaluddin Al-Mufti, Ọlọ́run ṣàbá ṣe dáadáa fún yín o, Ọlọ́run bá wọn ní pín pa, jàmọ́ ò ní wọn ní tú lẹ́yìn yín o, jàmọ́ ó tó lẹ́yìn yín pẹ́, àbí kí n sọ pé tó lẹ́yìn yín pẹ́, Al-Imam Kamaluddin Al-Mufti, Ọlọ́run jẹ́ ká tó lẹ́yìn yín pẹ́, Ọlọ́run járí yín pẹ́, Ọlọ́run wala quwwata illa billah, may you reign, mashallah. Now, ìwé tá a wò tó yẹ kó jẹ́ bí source of guidance fún wa. Ẹni pé Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an, Ọlọ́run ní wa nunazzilu min al-Qur'an ma huwa shifaa'un wa rahmatun lil mu'minin wa la yazidu zalimina illa khasara. Ọlọ́run ní ẹni aṣọ Al-Qur'an kalẹ̀. Ọlọ́run kó máa jẹ́ ìwòsàn àti àánú fáwọn mùmìnì, fáwọn olùgbàgbọ́ òdodo, wa la yazidu zalimina ẹ̀rí. Kò sí nǹkan kan tí ó ṣe fálábòsí o bí kò ṣàbúrú lọ. Torí awàlá ní tó wà ń bẹ̀ kọ̀ gbàgbọ́. So àìmọ́gbà tó wà ń bẹ̀ gbọ́ náà kò ní jó rójú tu ara rẹ̀ débi pé yóò rójú tu Ọlọ́run. Kò ní rójú tu ara rẹ̀ débi pé yóò rójú tu Ọlọ́run. Now, ẹni pé ní Al-Qur'an, Ọlọ́run ní wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila. Ọlọ́run ní ẹ má súnmọ́ bí zina. Ẹni pé nígbà tí Ọlọ́run bọba àlékiọlá tí ó dá Ànábì wa Adam alayhi salatu wa salam tó fi wọ́n sínú ọgbà, instruction tó lọ́wọ́ fún wọn ni pé wala taqraba hadhihi shajarata fatakuna minaz zalimin. Ẹ má dé di igi kẹ́ má bàa dálábòsí. The same thing náà lọ́wọ́ bá sọ síbi zina, wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila. Ọlọ́run ẹ má dé bi zina torí pé aburú ni, innahu kana ìwà fúhùṣù ni ìwà tí wa sa'a sabila. Gbogbo ẹni tó bá dẹ̀ involve nínú ẹ̀, iṣẹ́ yẹn kúrò ojú ọ̀nà tààrà ni lọ sáwọn bòmí. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyẹn lónìí là ń wá ń rí nínú Bíbélì, là ń wá ń kà. Ọmọ ìyá mi kan, mo bí ìbéèrè kan láìpẹ́ yìí. Ó wá ní ibẹ̀ yẹn wà ní Matthew chapter 10 verse 34. Bíbélì ní Jésù sọ wípé ẹ má ṣe rò pé èmi wá rán àlàáfíà sórílẹ̀ ayé. Èmi kò wá rán àlàáfíà sórílẹ̀ ayé o, bí kò ṣe idà. Mo wá ya ọmọ nípa sí bàbá rẹ̀ àti ọmọbìnrin nípa sí ìyá rẹ̀. Bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀. Ó dá ẹ ṣàlàyé fún wa kí ni bí yìí ń sọ. Níbo bí ní 1 Corinthians chapter 1 verse 25, Bíbélì ní nítorí tí wèrè Ọlọ́run ó gbọ́n ju ènìyàn lọ, àìtí àìlera Ọlọ́run ó lálàáfíà ju èèyàn lọ. Ọmọ ìyá mi yẹn bá ní, you see, you are just reading the Bible out of context. You must allow the Holy Spirit to give you the real interpretation. Oda, à ń retí the real interpretation. And mind you, if your spirit or the so-called Holy Spirit is outdated, you have the chance to update it. Kódà, a lè gbà kó lo Wi-Fi tiwa náà, kó fi update the Holy Spirit here and tell us what actually is the context of those verses. Ọlọ́run ṣe wá lọ́nà. Ọlọ́run ní ẹ̀rí Al-Qur'an dhalika al-kitab la rayba fihi hudan lil-muttaqin. Ọlọ́run ní ẹ̀rí Al-Qur'an la rayba fihi, kò sí ṣàkúṣàkà ńbẹ̀, hudan lil-muttaqin. Ìmọ̀nà ní fáwọn tó bá páyà Ọlọ́run.
kí Al-Qur'an kí ẹ̀rí nígbà Ọlọ́run bá sọ̀rọ̀ Ọlọ́run ni wa ma yadhakkaru illa ulul albab. Onílàákàyè ló lè gbọ́rọ̀ Ọlọ́run yé, ẹni tó rí rẹ̀ pé ló lè gbọ́rọ̀ Ọlọ́run yé. Kò ń ṣe ẹni tó wà insane, ẹni tó wà sane tí gbogbo nǹkan rẹ̀ akil bali tí gbogbo nǹkan rẹ̀ pé tó dẹ̀ ń ṣiṣẹ́ perfectly, àwọn ẹ̀ ló lè gbọ́rọ̀ Ọlọ́run yé. Tó bá ti yẹ sí wọn kò sẹ́ni tó lè wọ́n lè gbọ́ yé, wọ́n kàn máa gbọ́ fetí ọ̀tún gbọ́ fetí òsì dànù. Now, let us check this out as one of the moral teachings of the Bible. One of these moral teachings of the Bible, the incest. In the book of Genesis chapter 19, verse 30. Genesis chapter 19, verse 30. Genesis chapter 19, verse 30. Hello, verse 30. Wọ́n sì mú bàbá wọn mu ọtí wáìnì, àwọn ọmọ Lọ́ọ̀tì méjèèjì. Wọ́n sì mú bàbá wọn mu ọtí wáìnì ní òru náà. Èyí àkọ́kọ́ wọlé tọ̀ ọ́, ó sì sùn ti bàbá rẹ̀. Òun kò sì mọ ìgbà tí ó dùbúlẹ̀, ìyẹn bàbá wọn, àti nígbà tí ó dìde. Ó sì ṣe ní ọjọ́ kejì ni ẹ̀gbọ́n wí fún àbúrò pé, kíyèsí, èmi sùn ti bàbá mi ní òru àná. Jẹ́ kí a sì mu ọtí wáìnì ní òru èyí pẹ̀lú, kí ìwọ kí ó sì wọlé kí ó sì sùn tì í, kí àwa kí ó lè ní irú ọmọ láti ọ̀dọ̀ bàbá wa. Àwọn ọmọ ní ṣé mọ̀ pé orin kan wà tí wọ́n máa ń kọ ńgbà kan, ọkọ wọn ló dé o, eléyìí kò tiẹ̀ sọ́kọ. Àwọn ọmọ wọn wò pé àkíkà kí làwọn fẹ́ ṣe lónìí, kò sọ́kọ, ààrẹ yẹn pè wá, ó yẹ ká fún bàbá wa ká fún lọ́tí mu o, ká lè bá wọlé tọ̀. Kódà according to that biblical verse, àwọn méjèèjì wọ́n wọlé tọ̀ bàbá wọn simultaneously, wọ́n sì lóyún fún bàbá wọn, wọ́n sì bímọ. Ẹ dákun, kí ni Bíbélì wa ń kọ́ wa with this? Kí la fẹ́ fàyọ́ mẹ́, kí ni ẹ̀kọ́ wo ni Bíbélì? Torí pé ìtàkà nínú 2 Timothy chapter 3 verse 16 ni wípé gbogbo ìwé mímọ́ tí ó ní ìmísí ọ̀rọ̀ Ọlọ́run ni ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Ẹ dákun, èwo ló fẹ́ kọ́ wa? Èwo ló fẹ́ kọ́ wa? Ìtọ́nisọ́nà wo ló fẹ́ fún wa? We must know all of this. Ìtọ́nisọ́nà wo, ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ wa? Kí ló fẹ́ bá wa lórí? That we have all of these things in the Bible. Ṣé mọ̀ ìdí tí mo fi kọ́kọ́ fẹ́ràn Bíbélì ni wípé Bíbélì a máa ṣàlàyé ọ̀rọ̀ níbi wípé ká mọ in tó ṣẹlẹ̀ gangan. Bíbélì máa fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n fún alápẹ̀rẹ̀ kan. I think in the book of Ezekiel, not only Ezekiel ni. Ezekiel. Ezekiel ni. I think Ezekiel, I think chapter 22. Okay, Ezekiel chapter 23, verse 1. Ọ̀rọ̀ Olúwa tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, obìnrin méjì wà, obìnrin ìyá kan náà. Wọ́n sì ṣe panṣágà ní Íjíbítì, wọ́n sì ṣe panṣágà ní ìgbà èwe wọn. Níbẹ̀ ni a tẹ ọmú wọn, níbẹ̀ ni wọ́n sì rin ọmú ìgbà wúńdíá wọn. Ẹ dákun, kí ni Bíbélì fẹ́ fàyọ ńbí? Wọ́n tẹ ọmú wọn, wọ́n rin ọmú wọn. Kódà nínú ìwé Hósíà, Olúwa sì wí fún wòlíì Hósíà pé, lọ fẹ́ àgbèrè obìnrin kí o sì bí ọmọ alágbèrè jọ. Nínú Bíbélì
So ṣé Bíbélì wa encourage wa ká lọ máa fi aṣẹ́wó ni? Is the Bible encouraging us to go for the harlot? Ṣé tí Bíbélì ń kọ́ wa ni? So what are the moral teachings in the Bible? If all of this can be read out in the Bible. Táwọn èèyàn sì gbé lọ́wọ́ Bíbélì ìwé ayérayé, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì mo fẹ́ràn rẹ̀, Bíbélì mi ni wọ́n máa gbé o, Bíbélì mi ni wọ́n máa gbé, bí mo bá kà á máa tuntun kà, Bíbélì o, Bíbélì mi ni wọ́n máa gbé. Ní 1 Kings chapter 1 verse 1 to 3, Bíbélì Dáfídì ọba sì di arúgbó, ọjọ́ rẹ̀ sì pọ̀, wọ́n sì fi aṣọ bò ó lára, ṣùgbọ́n kò mọ ooru. Àwọn ẹmẹ̀wà rẹ̀ sì wí fúnra wọn wípé, jẹ́ kí a wá ọmọbìnrin wúndíá kan fún olúwa mi ọba. Allahu Akbar. Kí a wá obìnrin kan wúndíá fún ọlọ́run mi ọba, kí ó dúró níwájú rẹ̀, kí ó sì kẹ́ rẹ̀, kó sì dùbúlẹ̀ lọ́ọ̀kan àyà ọba, olúwa mi ọba yóò sì mú ooru. Ẹ dákun, kí ni Bíbélì ń kọ́ wa? Bí àṣà ẹnìkan, ó ní òótọ́ ni ẹnìkan tí nínú àwọn tí ń kọrin, ó kọrin kan very long time ago. Ó ní olólùfẹ́ mi ràgà bomi, wá sùn sí mi láyà, èmi náà máa kù sí ẹ lọ́rùn. Àṣẹnú Bíbélì ló ti rí. Where are the moral teachings in the Bible? Where? If all of this can be found in the Bible, where are the moral teachings? Àwọn ibi títí ẹ̀ máa ń pa mí lẹ́nu, ó pọ̀ gan ni. Ṣùgbọ́n kí mẹ́lẹ̀ wá kí n fi rándọ̀ fẹ́. Tá a bá lọ wo orin Solomoni, ó ti ẹ̀ pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n kí n kàn rárá máwọn kọ̀ọ̀kan wá. Nínú orin Solomoni chapter 8 verse 8, Bíbélì ní àwa ní ọmọbìnrin kan, ṣùgbọ́n òun kò ní ọmú, kí ni àwa yóò ṣe lọ́jọ́ tá a bá fẹ́ fi lọ́kọ? Àwa ní ọmọbìnrin kan, Songs of Solomon chapter 8 verse 8, àwa ní ọmọbìnrin kan, ṣùgbọ́n òun kò ní ọmú, kí ni àwa yóò ṣe níjọ́ tá a bá fẹ́ fi lọ́kọ? Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà nínú ilé, Bíbélì ń pose question sí, tẹ́ ẹ bá wá lábúrò, tọ́lọ́run máa fún yín lábúrò tí ò lọ́mú, òun sì rèé tó ti díù pé kó lọ lé ọkọ, ẹ dákun kí la ṣe fún? Mo pose question sẹ́yìn tẹ́ ń wò wá ní o, kí la ṣe? Ẹ dákun ẹ bá share program nítorí tọ́lọ́run, ẹ bá share káwọn míì kí wọ́n tún lè jàǹfààní ẹ̀ náà. Kí la fẹ́ ṣe o ẹ̀yin jàmọ́? Mi bàbá yá Imam Kamaluddin Al-Mufti bóyá wọ́n sì wà ń bẹ̀, bàbá George King, bàbá wa ẹja lónìí bú, bàbá Hakim Alimi, kí lẹ rí sọ sí o? Kí làwa yóò ṣe lọ́jọ́ tá a bá fẹ́ fi lọ́kọ? Abẹ́kẹ́ dáhùn. Sheikh Abdulhamid Abiodun, kí ni àwa yóò ṣe lọ́jọ́ tá a bá fẹ́ fi lọ́kọ? Mo fẹ́ gbọ́ response lọ́dọ̀ wa. Wàhálà wà o. Nínú èyí tí mo ní máa fi round it off, in fact láti ìbẹ̀rẹ̀ Solomoni kan, Solomon chapter 1, orí àwọn orin tí í ṣe ti Solomoni, yẹ kí a fi ìfẹnukò ní ẹnu rẹ kò mí lé ẹnu, ẹ̀wọ̀n gan láti verse 1 gan. Jẹ́ kí ó fi ìfẹnukò ní ẹnu rẹ̀ kò mí lé ẹnu. Níbẹ̀rẹ̀, ẹ dákun, Abba Abdulhamid, we go do surgery. Which kind of surgery? Where do you go put for the surgery? No be something you go put for inside that surgery. What do you go do? More response please. Abba Abdulhamid wọ́n ní surgery láṣẹ. Èmi ò wọ́n ní surgery tá a fẹ́ ṣe fọ́mọ tí ò lọ́mú tí sì ń lọ lé ọkọ. Ẹ tún wò mí o, wò ó,
ìwọ ti ní ẹwà olólùfẹ́ mi nítòótọ́. Ó fi àkàrà dídùn dá mi dúró, ó sì fi èso ogi tù mí lẹ́nu nítorí àìsàn fẹ́ ń ṣe mí, ọwọ́ ọ̀tún rẹ̀ sì gbà mí mára. Ẹ̀yin obìnrin orí Facebook o, àbí Bíbélì ni ẹ̀yin obìnrin ará Jerúsálẹ́mù o, ẹ má ṣe jẹ́ kí olólùfẹ́ mi sálọ. Olólùfẹ́ mi ó dàbí awọ ẹgbẹ́, olólùfẹ́ mi ó dàbí awọ àgbọ̀nrín, olólùfẹ́ mi ó ń bọ̀ tìkọ̀, ó ń bẹ́ lórí àwọn òkè kéékèèké, ó yọjú lójú fèrèsé, ó ń kàlẹ̀kùn wípé ṣílẹ̀kùn fún mi, olólùfẹ́ mi aláìlábàwọ́n mi arẹwà mi kan náà, jáde ká lọ. Ìgbà òtútù ti kọjá, ìyàwó ètè rẹ̀ ń ká bí afárá oyin nínú Bíbélì, wàrà ń bẹ lábẹ́ ahọ́n rẹ̀, ètè rẹ̀ dàbí òwú òdòdó, ọrùn rẹ̀ sí bí ilé ìṣọ́ Dáfídì, ìdúró rẹ̀ yìí ó dàbí igi ọ̀pẹ. Mo ní èmi ó gun ọ̀pẹ lọ, èmi ó sì di ẹ̀ka rẹ̀ méjèèjì mú. Another question, kí ni ẹ̀ka ọ̀pẹ méjèèjì? Kí ni ẹ̀ka ọ̀pẹ méjèèjì? A máa ń kọrin kan gbàgbà wà ní school. Wọ́n ní scout master gun bẹ́pẹ, ó tún fẹ́ gun mango. Báwo ló ṣe dùn tó lọ́jọ́ tí ó bá jábọ́? Kí ni ẹ̀ka ọ̀pẹ méjèèjì? Bíbélì ní èmi ó gun ọ̀pẹ lọ, ẹ máa wọ gan, èmi yóò sì di ẹ̀ka rẹ̀ méjèèjì mú. Now, another thing, kí ni ẹ̀ka ọ̀pẹ méjèèjì? Tá bá tún tẹ̀síwájú nísàlẹ̀, ó ní wá olólùfẹ́ mi, jẹ́ kí a lọ sí pápá, jẹ́ kí a wọ̀ sí ìletò wọ́n rìn, jẹ́ ká wọ̀ bí àjàrà bá rúwé àti bí ìtànná bá là àti bí igi granite bá rú dì í, níbẹ̀ ni èmi yóò sì ti fi ìfẹ́ mi fún. Ẹ dákun, where are the moral teachings as regards the Bible? This is so-called Word of God. Of what benefit would all of this was, of what gain will it be to us? Of what advantage will it be to us, whether physical or spiritual aspect of life? And we continue with this. Ẹ̀rí ọlọ́sọ̀fà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní ṣẹ̀rí al-Qur'ani, it is a perfect book. Afala yatadabbaruna al-Qur'an walau kana min 'indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́run ní ẹ̀rí al-Qur'ani tó bá lọ jẹ́ wípé ọ̀dọ̀ ẹni tó yàtọ̀ sí Ọlọ́run ló ti wá ní, lawajadu fihi ikhtilafan kathira. Oríṣiríṣi nǹkan lè bá ti bá ń bẹ̀, oríṣiríṣi àtakò lè bá ti bá ń bẹ̀, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ó wà commonsensical lè bá ti bá ń bẹ̀, ṣùgbọ́n torí pé tanzilu min rabbil alamin, lọ́dọ̀ Ọlọ́run ló ti wá. Tá bá ní ká máa sọ̀rọ̀ nípa moral teachings of the Quran, àní kúrò ń bẹ̀. Nínú ẹni hijab wà, nínú ẹni kóbìnrin ó múra dáadáa, nínú church lẹ́ni àwọn obìnrin wọ pátá nìkan lọ sínú church tí wọ́n sì mọ kọrin praise that Lord Holy Ghost in go praise. Now èyí tí wọ́n fi wá kọ́ bẹ̀ fáwa ni wípé ìtàn pè ní ìmánì inú ọkàn ló wà. Ẹ̀rí pé Kùránì ti wá sọ fún wa pé innal ladhina amanu wa amilu salihat, àwọn olùgbàgbọ́ òdodo wọ́n sì máa ṣiṣẹ́ tó dáa. Oní so iṣẹ́ ò gbọdọ̀ tako ìgbàgbọ́, tíṣẹ́ bá ti tako ìgbàgbọ́ mùnáfìkí nù. Torí pé ìtumọ̀ mùnáfìkí ni pé in tí ń sọ ó yàtọ̀ sí in tí ń ṣe. Ẹ jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ ó tako tí ń bẹ́nu rẹ̀ àti ṣe sí rẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ mùnáfìkí nù. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ olùgbàgbọ́ òdodo, in tó wà nínú ọkàn rẹ̀ ẹ̀rí yóò máa sọ síta, yóò sì máa fi ṣiṣẹ́ ṣe náà. Olùgbàgbọ́ òdodo ni ẹ. Olùgbàgbọ́ òdodo sì rèé, kò ní máa ṣọ́ mistake àwọn ọmọ ẹ̀yà rẹ̀,
yáà ó ti jẹ gígírí kan bí ó ti sọ ilé bí ó ti sọ tọ̀ bẹ́ẹ̀ wọ́n ní láíláí ní bá wọn bẹ̀. ẹ̀rí ọlọ́mọ ṣe wá lọ́nà alukur'an ìwé tó pé ni ní bọ́rọ̀ tí ò bá láká ẹ̀mú nínú alukur'an táwa fi máa challenge ẹni tá a ló ní. tẹ́ ẹ bá tún wá sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ bọ̀ Christian wọn bá ba ogun ẹ̀jẹ̀ yóò wá ní gbogbo jẹ́ nǹka yẹn Old Testament ṣé ti gbàgbé pé ní Matthew chapter 5 verse 16-17 Jésù ní I have not come to destroy the law or the prophets but to fulfil them. ẹ má ṣe rò pé èmi wá láti wá pa òfin tàbí àwọn wòlíì run bí kò wá láti wá pa ọrùn bí kò ṣe láti wá mú wọn ṣe. Ọba tó ṣe wá ní mùsùlùmí tó ṣe wá lẹ́sìn àlàáfíà gbogbo tí ó dé bá wa táàbù wa sọ pé àṣẹ Islam ẹ̀sìn míì láàrín wọn ẹ ṣe ọlọ́mọ fi ṣàdánwò fún wa olókè ìṣòro àwa ò ní bá wọn débẹ̀ olókè ìṣòro olómi ìṣòro àwa ò ní bá wọn débẹ̀ olómi ìṣòro kò tó gbàdúrà mi ò máa jẹ́ ká hallelúyà kò tó gbàdúrà mi Allah kò tó gbàdúrà mi ò kò tó gbàdúrà mi kò tó gbàdúrà mi ò kò tó gbàdúrà mi máa jẹ́ ká hallelúyà kò tó gbàdúrà mi màmá jẹ́ ìṣíwí màmá jẹ́ ìṣìsọ o máa jẹ́ pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣìsọ Allah màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìsọ màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìsọ máa jẹ́ pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣìsọ wọ́n má ti ìṣíwí wọ́n má ti ìṣìsọ o àwọn tó ń pé Jésù lọ́lọ́run wọ́n má ti ìṣìsọ Allah wọ́n má ti ìṣíwí o wọ́n má ti ìṣìsọ wọ́n má ti ìṣíwí o wọ́n má ti ìṣìsọ àwọn tó ń pé Jésù lọ́lọ́run wọ́n má ti ìṣìsọ wọ́n má ti ìṣíwí wọ́n má ti ìṣìsọ o àwọn tó ń pé Jésù lọ́lọ́run. Mo kí ìyá mi Alhaja Muslima Balógun láti ìlú Amẹ́ríkà lọ́wọ́ ọlọ́mọṣà bá ṣe dáadáa fún àdúrà yín ọlọ́mọṣà ìjọ gbà èyí tó ti gbà kò ní bàjẹ́ èyí tẹ́ tún wò lóore níwájú ọlọ́mọṣà bá ṣe kíákíá ọlọ́mọ àfi bú wa má fi bú ẹ̀yin náà ọlọ́lá hawla wala quwwata illa ní kíákíá kọ́lọ̀ kó bá wa ṣe kọ́lọ̀ kó ṣe ládùúgbà tá a ti tọ́lọ́hún ti gbà tó ti stamp èyí táwọn afá ń ṣe fún yín èyí tẹ́ ń ṣe fúnra yín àti táwọn olólùfẹ́ yín náà tá ń ṣe fún yín Hájà Muslima Balógun ọlọ́kọ́ mọ́ṣá ìjẹ́ kó bá yín ọlọ́lá hawla wala quwwata illa ọlọ́mọ pàyín dà sáyidá o ọlọ́mọ pàyín dà sáyidá gbogbo àwọn tí ń fẹ́ràn yín pátá ọlọ́mọ ṣàmọ́ fẹ́ràn wọn gbogbo àwọn tó wá jọ́ta yín pátá ọlọ́mọ ṣàgbà gbé yín lékè wọn ọlọ́lá hawla wala quwwata illa gbogbo àwọn lórí program pátá ọlọ́kùnrin ṣàbá ṣe dáadáa fún gbogbo tá a ló kan rí sí ọlọ́kùn ṣorí fún wa bẹ́ẹ̀ gbogbo tá a ló kan rí sí ọlọ́kùn ṣorí fún wa bẹ́ẹ̀ ìrìnà wa ọlọ́mọgbà lọ́wọ́ ìsọ̀rọ̀ wa ọlọ́mọgbà lọ́wọ́ ìgbọ́ràn wa ọlọ́mọgbà lọ́wọ́ ọlọ́lá haúlá wala quwwata illa billah ọlọ́lá haúlá wala quwwata illa billah ọlọ́run. àwẹ̀ súnmọ́ àwọn náà súnmọ́ àwẹ̀ má ṣe àwẹ̀ náà má ṣe ní àgbàmọ́ fún ọlọ́run má ṣe lé àgbàdágbére fáyé ọlọ́run má ṣàjà aṣọ pọ̀lọpọ̀ rẹ̀ láyé ọlọ́lá haúlá wala quwwata illa billah Olúwa jẹ́ ó dára Hájà Muslima ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára Alhaji Abdulaziz Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín kò ní bàjẹ́ fún wa àmín kò ní burú fún wa kò ní dojúrú fún wa kò ní bàjẹ́ fún wa ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín ṣètò lé ayé bí ní rọrùn Olúwa jẹ́ ó dára Allahumma àmín Allahumma àmín Allahumma àmín. a máa fi lè ṣe àlọ́
bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn gbogbo ẹni bá ń gbèrò tí ó dá Abdul Hakimi bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn gbogbo ẹni bá ń gbèrò tí ó dá Abdul Hakimi bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ ìwọ náà wí tiẹ̀ bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn gbogbo ẹni bá ń gbèrò tí ó dá Abdul Hakimi bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn. اللهم لا تدع لنا ذنبا الا غفرته ولا هما الا فرجته ولا دينا الا قضيته ولا حجة من حوائج الدنيا والاخره يا ارحم الراحمين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى اله واصحابه الاخيار وسلم تسليما كثيرا. اللهم نحن عبادك وابن عبادك وابن عمتك ناصية بيدك ماض فيها حكمك عدل فيها قضاؤك أسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأذنت به في الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وهمومنا وابدل في مكان الحزن فهم برحمتك يا أرحم الراحمين. سلمنا من كل الفزع والحزن والهم والغم والضر والشر والفقر والمرض والشقاق والفسوق ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين. ولا حول ولا قوة إلا بالله ولا حول ولا قوة إلا بالله ولا حول ولا قوة إلا بالله. bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn gbogbo ẹni bá ń gbèrò tí ó dá Abdul Hakimi bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn gbogbo ẹni bá ń gbèrò tí ó dá Abdul Hakimi bó ṣe ṣàbí lábì ni ó sọ̀rọ̀ wọn. Subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Amin. Amin. Allahumma amin.